Abu Bakr Siddiq rojo to sele la ni won fun annabi sugbon gba ti o de odo annabi oju annabi pon eri tanabi binu si Umar gan di to pe Abu Bakr se kini o Abu Bakr ti be o wa gbebe oju annabi to wa pon yen la Abu Bakr fi wa nbe annabi pe ri annabi dakun emi Mose mo to binu si Umar emi Mose o wa mu orunkun re mejeje wa fi lele bayi soro mi ye deni tin be annabi pe mo se kini o mo binu mo binu ibe la won fa ti nkan oyesi ni won ti mo wi pe okay asiyan le mo se kini eyan le forunkun e mejeji lati mo fi kiyan se mo pe nti won ni ke we lemu confirm nti won ni ke we on lemu sa Abu Bakr se lodo annabi ni ko to forunkun lile why ti o fi jas pe ngbo kan lekun re to fe wole ngbo se pe kiki lo fe ki ko forunkun e lele ngba ni ya la fi ma so fun wa pe aljusu wala rukbatayn shay'un yufalu inda ma za inda alhajja ka fonu ko mejeji lele ke se system ta fin kiyan won e lo laye annabi lati fi kiyan abadan bukata ni man pe yan lati se kini o lati se alada lasan ni ke se kiki ke pa mo fin kiyan ko sa fa kan to so pe ka lo lati mo fi kiyan ri lati wa tin ba islam yi bo te disin afan wa lai mo kan to to ba se pe kiki la ba mo fi kiyan ni se jo yen ni Abu Bakr to de lo to ma annabi ko se mo lo ti pe ti pe okay leyin sele yen jo le tun ri ja Abu Bakr tun se ru e fa annabi bukata ni mo ngbe ni se ke se pe won fin kiyan ko senu afa to gbari afa to ba so be lasiko yi o fi taka won ti won julo ti won saju ni oro ti e o si ni ta yi ta fi mo je o fi mo je ni apon le lori ni to so eni abukun ni o pada mo je aljusu wala rukbatayn ayyul ikhwa ke se method ta fi man kiyan annabi o fi ko eni bo ni awon gbo lenu afa kan ni pe won ni nun ti awon gbo lenu afa kan ni pe awon obi mejeji awon le kunle fun won loruko pe anki won ni eleyi asati kodani eleyi si ni oro ti gbo awon afa islam salat gota tin ba islam bo e se fun se ikunle lolo ni kan baba wa o ma je kora ba ti e wulo fun won tan jokun fa banu je fun won banu je tosan ati taro ati tale ta ri dada kan gbese fun won laye ikunle na won o je won yi te ti kun seyin ki baba yin ri fi se won yi te ti kun seyin ki lawon iya wa ri fi se iro na gbogbo e bade awon na to ma gba wulo fo bi eni qur'ani na lo so annabi na lo so baba ni amo le kale yo fe to bi ogoji ona bo se bayi fun baba re ati ya re o se bayi fun baba re yi to se pe yin o se be bi aba tun ku mo yan lowo ti baba ba tun ku mo yan lowo lodo opolopo awon eyan wa wo pe to orun mi wa fu ye olodun se iya mi ti ku o se se bere ese ni wa tun mo wulo fun won leyin ku won so bi islam o se ri nu so ima so pe e ma te kokore ma do bale ma kunle kin wo tun mo so pe iri obi eni fin kan wa labuku no e to ti ki se to won la ni e ma gbe fun won bi kan ni fo fun la tu tora e ma so gbogbo ade leri buruku naam ni wa nbe nu oro ko oro kan ta won eyan ma nsi gbo oro to da ni suma won eyan won si gbo won si tu ona ni aljusu wala rukbatayn ka fi orun ko meyeje ka fi lele ni wa wa ma lo hadith tin be nu sahih al imam al bukhari وثبت في سنن الامام ابن ماجه والترمذي وابن ابي داود وغيرهم اتقلوا عن وفاء especially iseleti Umar ati Abu Bakr Siddiq radiyallahu an ko sasiko fun mi sugbon la pe bere ti afa bere opataki pupo lakan ti yanju arin ye ko ma je anfani fun awa atawon elomi ti o mo gbo wa kaakiri gbogbo ayekaye lagbaye ona ni wi pe aljusu wala rukbatayn won lo sele ngba ti Abu Bakr ati Umar opolopo wa na la mama ti se je awon lowo tun lowo si lowo si annabi ngba won be laye nu koda nu sare ma se tun wa nanu annabi ni Abu Bakr tele Umar tele ma se sun si sare lasgo tan bara wa soro na to o wa ri bo ti ri ni ni Abu Bakr se Umar Abu Bakr wa ri pe emi mo je bi mo ni ajebi mama ikogun ja lo Abu Bakr wa lo sile Umar lati lo bebe Umar wa nbinu ko gbebe ko gbebe ngba ti o wa gbebe Abu Bakr wa lo sodo annabi lati lo complain pe o sele bayi laarin mi ati Umar o mo si ti be sugbon ko gbebe se nbinu ngba ti Abu Bakr wa ku lodo Umar tan Umar na wa pe aro atodo fin baba wa ronu pe eleyi o ma pon le ba ni tebi yo ba ni o ma le yan ni rinu ni ebi o ma le yan labe ni egba olodun mo se mi lo ma le yan yẹn ni Umar na wa ri lo fi wo pe nti mo de mo se ba okunrin yi lo ko da o okay je mi na gba le re lo
Umaru na wa ton gba le Abubakar lo lati je oye pe ah lo to mo sasiju lo to kini kan ka pari e be sugbon gba ti o dele ko ba Abubakar nle won lo ti lo si han family re ni Abubakar ti lo sodo annabi afira Umaru ku ni le Abubakar o gba odo annabi lo gba ti o do odo annabi o ba Abubakar ni odo nsi Olorun bo wa ba Abubakar lo odo nsi Olorun jama Abubakar si ti rojo on to sele laarin won fun annabi sugbon gba ti o de odo annabi oju annabi pon ere ta nabi binu si Umar gan di to pe Abubakar se kini o Abubakar ti be o wa gbebe oju annabi to wa pon yen la Abubakar fi wa nbe annabi pe ri annabi dakun emi mose mo to binu si Umar emi mose o wa mu orunkun re mejeje wa fi lele bayi soro mi ye leni tin be annabi pe mo se kini o mo binu mo binu ibe la won fa ti nkan oyesi ni won ti mo wi pe okay aseyan le mo se kini eyan le forunkun e mejeji lati mo fi kiyan se mo pe nti won ni ke wele mu confirm nti won ni ke we on le mu sa Abubakar se se dodo annabi ni ko to forunkun lile why ti o fi jas pe ngbo kan le kun re to fe wole ngbo se pe kiki lo fe ki ko forunkun e lile ngba ni yen la fi mo so fun wa pe aljusu wa larqbatayn shay'un yufalu inda ma za inda alhajja ka fonu ko mejeji lele ke se system ta fin kiyan won lo laye annabi lati fi kiyan abadan bukata ni man pe yan lati se kini o lati se alada lasan ni ke se kiki pe pa mo fin kiyan ko sa fa kan to so pe ka lo lati mo fi kiyan ri lati wa tin ba islam yi bo te disin afan wa lai mo kan to to ba se pe kiki la ba mo fi kiyan ni se jo yen ni Abubakar to de lo to ma annabi ko se mo lo ti pe ti pe okay leyin sele yen jo le tun ri ja Abubakar tun se ru e fa nabi bukata ni mo n gbe ni se ke se pe won fin kiyan ko senu afa to gbari afa to ba so be lasiko yi o fi taka won ti won julo ti won saaju ni oro ti e o si ni ta yi ta fi mo je o fi mo je ni apunle lori n to so eni abuku ni o pada mo je aljusu wala rukbatayn ayyul ikhwa ke se method ta fi man kiyan nabi o fi ko eni body to ba se pe ki se be aba anabi gan wa se sallallahu alaihi wasallam nabi se wa gbo nje de waju annabi nsin o si ti joko no ba ngba ti wa bere nje ni annabi wa forun ko emi jeji lile se bi nkun le fo nje ni olohun ni da wa lori ro ko si ni so la kai wa da bo so ke yan forun ko emi jeji lile ni natural kini ni iran kan ninu ona ti yan ma ngba joko na ni ke si system o kiki yan e le ri sabi kan to annabi joko ni to wa nbo wa to wa forun ko emi jeji lile nbo le ti ri iro ina ni kan ko si ma se bi eni pe gbogbo agboye ile aye to je ti islam opolo won lo lohun fi si abopolo afa won iro ni ko safa kan to soru eri eni ba si so nte ni kan sori oju e ori n toju eni kan riri waju olohun so very simple issue ni ko se leri Uthman ibn Affan radiyallahu anhu eni kan yin Uthman ne jo na lohun Miqdad ibn al-Aswad Miqdad ibn al-Aswad olohun ba ni forun ke baba na ugbo n tari gan ti won wa pe lan nabi lati pile islam ni eri o wa ri pe yin ti eni yen yin Uthman ibn Affan o ti poju eri olohun si gbo lenu annabi wa muhammad sallallahu alaihi wasallam ta annabi ni e ba ti ri awon eyan ti won yin eyan laye boro ebu yepe da si won loju Miqdad wa se kini o wa forunkun e mejeji lele bayi o wa bu yepe eni tin yin Usman afi wi o se da si loju nu Usman ni kilo de to se ru e o se wa ko ti oro annabi fun pe ngba baba fatima nbe laye oga wa oni baba ti re ni tin yin eyan laye boro ba ni ka se kini abu yepe si loju so orunkun mejeji ti Miqdad ibn al-Aswad to fi lele ni se bi nki eni to fe da yepe si loju ni abi nki na kan olohun ni se ilala bola kai sumane yo ba ti tele sunna annabi bo ti se to ti o si ka won afa ti won ti lo ti o ka won kun afa won ti won jo saye nbi yo ma so nu lo lai lai ni le li annahu dahi ma ya la ya ta illa bil garahibe tori pe bi o ba ma soro kun ni soro kan afa won oro to string to string to string ni ba wa so tene ko sori ninu islam wa yi oju ori n toju eni kan oriri se ri le ri oro aye ntan baba wo fi saye nu nkan gbadun awa le lo be ri abi be ko system o taye si ni pe awon ti won ko saye won ni gbadun e tawon tin bo leyin se be ri abi be ko confirm so won baba wa bi ogorun meji odun ni le yoruba yi se won gbadun aye bi awa ro modomo won se gbadun aye en te lo yi si te lo fensa en lo pajero en lo leso en lo rosroy en lo risi risi amato bangu bangu en lo private jet e don fo nsama ina baba la baba wa wo lo fo nsama ri bi ogorun odun meji koda ko jagbari jo pa awon eleye
ẹnu ọ̀nà láàfin mọ́ sọ wà ní rí wọn jama tó bá yẹ pé tayé yìí ni àwọn ń gbádùn ẹ lásìkò yìí jùmọ̀ bàbá ńlá bàbá wa tí wọ́n ti lọ lọ bọ́lọ̀ ṣe gbé sísítẹ́mù ayé kalẹ̀ nu possibility káwọn àrọ́ ọmọdé ọmọ tiwa náà ká tó ń gbádùn ẹ ju tiwa lọ ó ń bẹ bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ bọ̀ tó bá ti pé ọ̀rọ̀ ẹ̀sìn ni o àwọn atakọ̀ sí ni wọ́n máa mọ̀ ọ́n ṣe jù títí táyé ìparẹ́ in fact báyé bẹ́ẹ̀ni ọjọ́ bá ṣe ń lọ sí àwọn àṣìṣe ọlọ́run máa kìdí ẹ̀ sáwọn èèyàn lérí ọ̀rọ̀ ẹ̀sìn àfẹ́ni ọlọ́run bá fẹ́ sànú kọ́lọ́run kò sí wa mọ́ lu wọn o ìyẹn jẹ́ bó ti ṣe jẹ́ jama ẹja dúró síbẹ̀ ń lé ní ká máa pàdé ní ọjọ́ mi ọjọ́ rí bi bismillah tabaraka wa ta'ala wa hawlihi wa quwwatihi wa sallallahu wa sallama ala nabiyyina muhammadin wa alihi wa sahbihi ajma'in wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.